Amen. Amen. Níbi tó gbé ọwọ́ ẹ̀ sókè sí, tí àmì ẹ̀ bá ju tẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ lọ, kó tó di aago 3 ọ̀sán yìí, nípa orí ọ̀fẹ́ Ọlọ́run tó wà nù lé lónìí, wàá rí ìyanu. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà. As the Lord liveth and his spirit lives. Gbogbo ohun tí ẹnikẹ́ni ti promise ẹ tẹ́lẹ̀ tí ó yọ̀ǹda. What people have promised you they have not released. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà. As the Lord liveth and his spirit lives. Bí bàbá ò ṣe gorí pẹpẹ láti máa wàásù. The altar to preach. Ní orúkọ Jésù ìyanu yẹn yóò wá bá ẹ. That miracle will come to meet you. Mi ò mà mẹ́ tó Olúwa ń bá wí bí. God is speaking to here. Ó tí wọ́n jí lọ́nu ayé ẹ lójú àlá. Away from your life in the dream. Bí àlá gangan ó padà sínú ayé ẹ. As the dream is restoring back to your life. Gbogbo ẹni tó ti pè ẹ́ lẹ́lẹ́wù kan rí. Anyone that's calling it that you have one garment. Bàtà bá fi di February. Before February. Wàá máa raṣọ fún ìdílé ẹni. You will buy clothes for that family. Lórí ẹ gangan. Upon your head. Ìpinnu ọ̀run yóò ṣẹ dídán. The will of the enemy of the heaven will lórí come to ilé ẹ. pass. Over your own. Ìpinnu ọ̀run yóò ṣẹ dídán. The will of heaven will come to pass. Torí pé o ní orí ọ̀fẹ́ láti wà mí. Because you have grace to be here. Láti pàdé Ọlọ́run bàbá tẹ́rẹ́. To meet God of our Father. Ìta mọ̀ ń pa ẹ̀ láti ọjọ́ tó ti pẹ́. For a long time. Ìwọ náà rí ìyanu ojúkorojú. You will receive face to face miracle. Oh my God. Olúwa ní èèyàn méjì ló wà God mí. said there are 2 people here. Ó lè wà ní age bracket 39. You are in age bracket 39. Mi ò fẹ́ pé ẹ jáde torí I don't want to kámẹ́rà. call you out. Orúkọ Olúwa yọ̀ǹda kọ́kọ́rọ́ mẹ́ta. God released 3 keys. Ó wá kú bí ẹ̀yin méjì ó ṣe pín nǹkan mẹ́ta. So èyí tó bá jẹ́ láàrin yín tó ní méjì. The one that owns Tó bá jẹ́ wọn ló fẹ́ fi If kan you are the lẹ̀. one that want to Ní drop orúkọ one. Jésù ó yá gba In the kọ́kọ́rọ́ name náà. of Jesus, receive the key. Amen. Ẹ jẹ́ ká jókòó. Let's have a seat. Amen. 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 Mo kí wa kú oríire I lónìí. congratulate us today. Kó tó di pé màá ní àǹfààní láti pe dáàdi sórí Now podium. we have the benefits to call our dad to the podium. Mo ní so many things tí mo fẹ́ sọ ń pa I wọn. have so many things to say about him. Yóò fẹ́ tó 100 To be up to 100, tó jẹ́ bí àwọn àmúyẹ. there is an attribute. Ṣùgbọ́n mi ò ní sọ gbogbo ẹ̀ I will lónìí. not say all today. Àti àwọn nǹkan tó wù mí And those things that Nínú pleases ayé me wọn. in his life, tí mo fi súnmọ́ Ọlọ́run nínú that ayé make wọn. me to come close to God of his life. Mo ní oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n pera wọn bàbá ní Olúwa ní I have ayé so mi bọ̀ many tí people wọ́n they jẹ́ call bẹ́ẹ̀. themselves Father in the Lord and they are not what they call themselves. Mo ní oríṣiríṣi àwọn icon I have so many icons. tó jẹ́ pé tí wọ́n bá wá bì If they come here, tàbí téèyàn bá ṣe pósítà wọn or you do their posters, tó jẹ́ pé gbogbo èrò ó pé that ibo people connection begin ti to wá where the connection came from. ṣùgbọ́n Olúwa ò gbà mí láyè láti bá wọn rìn. God did not give me chance to work with Ó them. ní mi ò ṣe ní ọ̀rẹ́ That's nínú why I àwọn did not ìránṣẹ́ have Ọlọ́run. friends as Mo ṣe minister fi of gbogbo àwọn God. wọ́kà àti àwọn èèyàn ṣọ̀rẹ́. That's why I use workers and people as friends. Lára àwọn kan tí mo like inú ayé Among dáàdì the àti things I mọ́mí love in daddy's and mommy's life. láti so many years in For ministry. so many years in ministry. Kankan tí ò yá àwọn èèyàn kì í ṣọjọ́ téèyàn bá bẹ̀rẹ̀ lèèyàn bẹ̀rẹ̀. It's not the day you started that you start. Tí ìránṣẹ́ Ọlọ́run bá ka 25, 26, irọ́ ó jù bẹ́ẹ̀ lọ. If a man of God counts 25, is more than that. Láti years yẹn, From that years, Ọlọ́run ò jẹ́ kí scandal kankan wọnú God did ayé not wọn allow àti any mọ́mí. scandal to enter their lives. Kò yé yín lé You àtẹ̀wọ́ don't yín ṣe understand kéré. that's why your clapping is Láti low over the years. over the years. Kíní kan gbọ́ mẹ́ran, kíní kan kò sí ní tó There's jẹ́ no- bẹ́ẹ̀ ní history rock of There's ages. no scandal in the history of Rock of Ages. Àjòwú ẹ̀bùn rere náà. I envy that gift. Òjòwú ẹ̀. I Nínú àwọn envy tá a the tún ti rí gift. inú ayé rú àwọn bàbá yìí Adébóyè. The life of Baba Iya Èkejì Adeboye. ohun tí mo tún rí inú ayé The wọn second ni thing pé I saw in his life is, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe jẹ́ kán ga tó as God make him to be lifted ní Òṣogbo in àti Osogbo káàkiri and àgbáyé. all the world. Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run By wọn the lọ grace of káàkiri God, he has US, went all UK over tí the wọ́n lọ world. mínísítà. He went to Gbogbo àwọn kan minister. ó wà lórí YouTube, He's wà on lórí YouTube. Facebook. Mo notice nǹkan kan pa I wọ́n noticed pé one thing about him. wọ́n jẹ́ ẹni tó ní ìrẹ̀lẹ̀ to the core. He's so humble to the core. Ìrẹ̀lẹ̀ yẹn pọ̀, ó The pọ̀. humbleness is much. Ó ní tí àwọn èèyàn bá ń lé mi ní If ìrẹ̀lẹ̀ you máa ń see pé me ipò that tó I'm dé tẹ́ ni mo humble, ní ìrẹ̀lẹ̀. where have I reached that you are saying I'm humble? O ò lè rí kó wà lọ́dọ̀ dáadé kan máa rí ẹ fín. You cannot be a Ìpè thing bóyá ojú and ọmọdé it will wọn máa rí. disrespect you. No.
mo ti rí àwọn ìránṣẹ́ Ọlọ́run I've tó yẹ seen pé ministers of God. ní tí Ọlọ́run gbé sínú ayé yẹn What gan-an God ní ìlànà deposited rẹ̀. in your life, they now have half of it. The The way they will talk to you in the midst of people, they will downgrade you. kéèyàn máa downgrade ẹni tó pè Be é. downgrading the mo one ti that calls. notice ẹ̀ nú ayé dádì. I've noticed it in his life. Mi ò irú ó jọ mí lójú. I'm amazed. Wọ́n tún máa sọ pé ní last week mo week. yọjú sí wọn. I went to visit him. Mo wá kí n tó yọ sí wọn mo chat pé I chatted. Daddy, I would like to see you. Nobody I'm okay. very- Tell me whenever you want to come. Tó bá fẹ́ gbà tó fẹ́ wá kó It sọ fún doesn't mi. work that way. Kò kí ń rí Èmi bẹ́ẹ̀. mo fẹ́ wá rí I want to come and see you. ẹ̀yin ló yẹ kẹ́ ẹ̀ sọ̀gbà tí ó That you give me convenient. time that will be convenient. Wọ́n bá ní ó dàgbà wo ló fẹ́ Said, wá. when do you want Nígbà to tí come? mo wá fọ́ọ̀sì wọn When nọ́mbà I ní ó dà first in, 12 to 1. 12 to 1, Àwọn máa wà ní church. we'll be in church. Mo wá wọnú ọkàn mi I'm not thinking in my mind tí àwọn ọ̀dọ́ orú ẹgbẹ́ tí wọ́n ò that ní tí youths like débì us kan. will have not reached Wọ́n máa rí anywhere. gbogbo èèyàn They'll fín. be disrespecting Wọ́n people. máa rí ẹgbẹ́ ìyá They'll wọn be fín. disrespecting their Mo mother. rí láti ìgbà From náà. them, Ìrẹ̀lẹ̀ yẹn wà ńbẹ̀. the humbleness is there. Ẹ má bá mi celebrate Ọlọ́run Let's ayé. celebrate God in His life. Another one. Oh, mirror. Accuracy. Kí èèyàn sọ̀rọ̀ lógún ọdún To kan sì speak gbà 20 bẹ́ẹ̀. years and it's still the same. Kí ministry tó bẹ̀rẹ̀ láàrin Before náà. this ministry started at Rock Arena, of Ages. Rock of Ages, Mo máa ń visit I do ibẹ̀. visit there. Máa ń ra dá wà I will stand alone títí. till, Mo wá rí i pé lóòótọ́ and àti I ní see that òdodo. truly Wọ́n jẹ́ ẹni téèyàn lè tẹ̀lé Ọlọ́run nínú ayé wọn. is someone that you can follow God in His life. Ẹ jẹ́ kí n fi yòókù pamọ́. Let me keep the rest. Wọ́n ní thank you pé mo fi pamọ́. Are you ready for your miracle? Ṣé o ti ṣetán fún ìyanu rẹ? Kì í ṣe iṣẹ́ ìyanu lọ kábọ̀ iṣẹ́ ìyanu The ojúkòrò. instant miracle. Níbi bí láàárọ̀ ẹ̀, This morning here, SS yóò di A. SS return to AAA. Mi ò ṣeré o, I'm mi ò not ṣeré o. joking. Ó ti wà káàkiri lórí It's all YouTube. about on YouTube. Ẹnikẹ́ni bí tó bá ní àìsàn If you have any tí sickness, prophecy ò tí ì locate the láti prophecy joy. has never located since this day. Ó lè miss You òbí. cannot miss today. Tó bá miss ìdá Simeon If Ọládọ̀tun. you miss the sword of Simeon Ó lè Oladadotu, miss ìdá Àpòsò you Atẹ́rẹ́. cannot miss the sword Oh, of le Apostle miss it. Asere. You can never miss it. Ó lè miss. Ó lè miss. Tó bá miss àṣẹ yẹn. If you miss that irọ́, victory, no, ìkan yóò pàdé. something will meet on the With way. standing ovation. Pẹ̀lú ìdíje Ẹ̀dùn dúró, òkú kan. it may one. Jésù ètò kù. Dádì, Daddy, àánú Ọlọ́run ni it's mercy of wọ́n God fi lè wà lórí pulpit pẹ̀lú Come irú àwọn ọ̀dọ́ tá a ṣẹ̀ṣẹ̀ ń bọ̀. that incline the people with youth that are just Kálíbà coming. bàbá Àpòsò Atẹ́rẹ́. If it is Ó time, jẹ́ ọ̀rẹ́ wọn that is friends. ní àwọn bàbá Olúṣọlá Àrẹ Ògún. It's Baba Olusola Areogun. Àwọn bàbá Yídí Manna Ministries. Baba Àwọn Yoruba èèyàn ministry. ńlá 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 Those big men tí wọ́n ti gba ìpè nígbà that táwa received ṣì the wà nú calling ìyá when we wa. are still in our mother's womb. Sọ àánú Ọlọ́run la rí It's gbà. the grace of God that we Ẹ nígbà tí mo receive. sọ fún wọn. When I àwọn- told him, Mo ti rí àwọn èèyàn àwọn ìránṣẹ́ ọlọ́dẹ́ pé I've àwọn náà seen sọ minister pé of God mo fẹ́ wá sọ́dọ̀ I èmi want to come láìkí to irú you, nǹkan bẹ́ẹ̀. please, I don't Èmi like mo such. sọ fún wọn pé I told him láti joy that from this day, bí ọdún méjì for 2 years, tẹ̀ ń ṣe yí èmi ò what you láì. are doing, I Nọ́mbà don't like lókè it. wo date. Look for a And date. then join any Sunday. And I will Daddy, join we you are on not Sunday. taking it for granted. We Àfiṣe- appreciate you. We love you. Àmọ̀rírì yín, a nífẹ̀ẹ́ We know yín. your worth in the presence of Àmọ̀rírì God. yín ní àárín Ẹ Ọlọ́run. ṣé tẹ jẹ́ ká mọ̀ wípé Thank you that you make us ìyẹn lè know wà níwájú Olúwa láì mú nǹkan that kan you mọ́. can come to God's Ẹ ṣé tẹ́ presence jẹ́ ká without mọ̀ auditing. wípé You make us to know. Èèyàn náà lè rìn wájú Olúwa You can pẹ̀lú journey àánú. with God with With mercy. standing Pẹ̀lú ovation, ìdìde dúró. with celebration, with Pẹ̀lú Jesus' joy. àjọyọ̀ I want to Jésù. introduce a father, a icon that God is going to use. Baba Apostle Atẹ́rẹ́, come and give God a big hand of praise. A big hand of praise. Hallelujah. Carry on, carry on. God bless you. Amen. Sir.
Eternal Rock of Ages, we thank you this day. You are good a God yesterday, good a God today, good a God forever. Forever, your word is settled in heaven. Father, take all praises in the name of Jesus. Father, you are all in all. You can do all things. You are able to do everything. God, I disappear for God of my fathers to appear here today. Let these people see no man, but let them see Jesus. Thank you, blessed Redeemer. In Jesus' mighty name, we pray. Go to 3 people, tell him or her, you are welcome to the presence of the Lord. Come on, 3 people. God bless you as you have your seat. Amen. God bless you. You can sit down. I want to appreciate our daddy in the house, Paola Dotun. Baba, the grace of God will continue to be multiplied upon your life. In the name of the Lord Jesus Christ. Eti dagba, oni didakuda. Onkan tí wọ́n fi máa tọrọ kú fún yín kò ní dé bá yín. Ẹlòmíì dàgbà kò dẹ̀ ráyé ṣe. Tí yín wọ́n tún fi ń tọrọ ní rere ni. Bí Olúwa ti ń bẹ tẹ́mi rẹ̀ sí wà. Ohun tẹ́ ń fi ń wu Ọlọ́run èso ní bàjẹ́. Àárín ẹ̀yin àtọlọ́run kò sì ní dìbàjẹ́. Bàbá ọjọ́ yín yóò dalẹ̀. Ohun tẹ́ fàárọ̀ kó jọ. Tẹ́ fọ̀sán ṣe lọ́jọ́ alẹ́ kò ní dìbàjẹ́. Yóò dára fún yín. God bless. Let me clap for Baba. Clap for him, please. Hallelujah. Let me appreciate everyone that is here first. That you are in the house of the Lord shows that the Lord loves you. It isn't everyone that wants to be here that is here today. Hallelujah, somebody. Some are here last year, but not here today. Some are here last year, but not here today. Some will like to be with us, but not here today. Some will like to be with us, but not here today. We give glory to Father for giving us today. I thank everyone that is here. Come and clap for yourself. Now, tó bá jẹ́ pé níyàn mo ní kó pàtẹ́wọ́ fún ọ, ọ sọ pé bí ṣe ń pàtẹ́wọ́ fún ọ ò dá. Ṣé ń tọ́ lè pa fúnra rẹ náà ni? Òpin nǹkan tó lè pa fúnra rẹ nìyẹn. Gbogbo agbára rẹ tó ká náà nìyẹn tó lè pa fúnra ẹ. God bless you. Have your seat. Amen. I appreciate the workers, all the workers in the church. I don't want to go by each section. I appreciate every one of you. Gbogbo yín lẹ dì í mú tẹ́ ìjẹ́ kó dàrú. Ilé yín ò ní dàrú. Ọ̀nà yín ò ní dàrú. Ìrìn àjò yín ò ní dàrú. Ẹ gbọ́ mi, ẹ máa ṣe àmì dáadáa o. Wàásù ti bẹ̀rẹ̀ náà nìyẹn o. Ara wàásù ni. Praise the Lord. I want to appreciate somebody specially today, the man in the technical department, the man in the engine. Tẹ́ ẹ bá fẹ́ kí microphone yìí ó fọ́nbù lónìí, ẹ pàtẹ́wọ́ bárakùnrin yẹn o. Ẹ pàtẹ́wọ́ fún mo mọ nǹkan tí mò ń sọ o. Mo mọ tí mò ń sọ o. Ṣé a rí pé kí ni ti stabilize dáadáa báyìí? Á dẹ̀ dára fún ẹ o. Amen. Now, let me appreciate the servant of the Most High God, a prophet of the prophet. He's a teacher of the word too, highly anointed by the Lord, the one whom I've grown up to love. Listen to me, there are prophets and there are prophets, but this man
is a mighty prophet of the living God. It's not a fake one. We know the fake when we see one. Appreciate him. You can't do more than that. Prophet Simeon Oladotun, your God is good. Mommy Oladotun, your God is good. Where's our baby? Your God is good. The God of the Oladotuns is a good God. God bless you. I appreciate the grace and I appreciate what the Lord is doing here. I got here and I saw that it has been expanded and the glory is here. The glory is here. The glory is here. Hallelujah. God bless you. Have your seat. There are many prophets in the land, but it isn't every one of them that is a true prophet. I have only two of them that are close to me. A friend of mine is a mighty prophet of the living God in the United States of America. And this particular prophet. I've tested them and proved them. Hallelujah. Everyone say, "Wòlíì tẹ́ yọ kàn máa kàn sọ pé wòlíì ni mi mo fẹ́ ríran sí ọ." Hallelujah. Tí mo bá dẹ̀ fi súnmọ́ wòlíì, mo ti test wòlíì yẹn. Ọlọ́run kẹ́yìn níbí púpọ̀. Àdúrà mi wá ní pé kẹ́ mọ rírì ń tọ́lọ́run fún yín. Hallelujah. By special grace of God, we've been to many places in the world to preach. Standing before great men and women. By the grace of the living God. Listen to me. I've come across many of them in the United States of America. I came across many of them in the United Kingdom. But as we have fake here, we have fake over there too. This is a prophet of the living God. And one more thing, I took it upon myself that by special grace of God, at the Cathedral Convention next year, is going to be one of the ministers. It's going to be one. I told him he's going to be one of the ministers, guest minister, for that matter. To ba fẹ́ ká lodge in hotel níbí báyìí, a lodge ẹ̀ síbẹ̀ nílùú yìí. It's one of the things we accost them with. Praise the Lord. The Lord is really using him. Praise the Lord. I bring greetings from my wife and the entire members of Rock of Ages Evangelical Friends Bible Church. They say they appreciate you. They sent me a message and I have to deliver the message. They say they love you. They say they love you. Mommy will have been here because there is no particular administration I go to that I don't take her along. But you know, this is Christmas period. We have ministers on the house that are on salary. But then, the volume of the activities today is enormous. So she has to coordinate and distribute between them, among them. One better and distribute and to look kumashi. Hallelujah. Tori mi ife eye o kin fe fapa kan fo. Hallelujah. Ọlọ́run jẹ́ ara lákòóbá. Káwa náà má kó bára wa. Sì sàmì yẹn. Hallelujah. 2 Samuel chapter 6. Now let me quickly tell you this. Ẹ jẹ́ kí n sáré sọ eléyìí fún yín. Ibi tí wàásù tèmi ń gbà lọ. Mo fẹ́ kó tẹ́tí sí dáadáa. Kò sẹ̀ nílò kí n wàásù lórí ìwòsàn kó tó gbà wòsàn. Rárá o. Oore ọ̀fẹ́ ni. Ìpè ni calling ni. Hallelujah. Mo like ẹ̀bùn wòlíì, mo sọ fún wòlíì mo ní, mo like ẹ̀bùn wòlíì yín yìí púpọ̀ jù. Àmọ́ Olúwa ò pè mí síbẹ̀. Kò pè mí síbẹ̀. So, tó ń bá ń retí pé ẹnìkan wà ń bí lónìí. Ẹnìkan tó wà ń bí. Prophet Simeon ni o. Òní ò mọ̀ ṣàlàyé yẹn fún yín o. Hallelujah. But tí ọba ní all manner of cases tó fẹ́ kó Olúwa ṣiṣẹ́ lé lórí lónìí. Mi ò tí ì mọ̀ tó ní tí Olúwa ò lè ṣiṣẹ́ lórí ẹ̀. Mi ò tí ì mọ̀.
hallelujah. Kó kàn gba ìwàásù yìí sọ́kàn ẹ̀. Ọ̀tọ̀ níbi tí wàásù ń lọ. Màá gbàdúrà fún gbogbo everybody lẹ́nu. Ẹni tí ó bá mọ̀ pé òun fẹ́ gbaṣẹ́ ìyanu ni o. Hallelujah. Ibì kan tẹ́ ẹ̀ ti lè tàn wọ́n pàápàá. United Kingdom and United States, all these Western world. Lè tàn wọ́n o. Tẹ́ ẹ̀ bá ní gift of miracle, don't go and mess up your life there. If you go to social media, you see all the miracles that the Lord did in the United Kingdom and did in the United States. Blind saw, cripple walk. Many of them ask, the prophet saw it. Many people. It's on Facebook, it's on YouTube. Practical, not that way I can have to practical, demonstrating, praying for people when they were recording like this. And it kept on happening. So I wouldn't know what your case is. Hey, I mean, SS change to hey, whatever. It doesn't matter what that sickness or what that problem is. The power to cure it is in Christ. Gbogbo nǹkan tí Kristi ò bá lè ṣe, kò tún sẹ́ni tó lè ṣe. Kristi lẹ́nìkan tí ò lẹ́bùn tó tún fún yàn. Òun la fún ní tí ò ní. Ó ń yà yín lẹ́nu. Nítorí pé ó lè ṣe ohun gbogbo tó wù. Kò nílò kó ní náà kó tó fún yín. Gbà tó wáyé tó wá fún wọn ní gbàlà. Ṣé mọ̀ pé ńgbà tí Jésù kú tán tó jíǹde tán níṣẹ́ ìgbàlà ṣe é ṣe àbẹ́mọ̀. Bíbélì sọ wípé tí testator tó bá wà láyé kìnìyàn ò tí ì hold. Testator gbọdọ̀ kú. Bí èèyàn ò bá kú ní ìsìn wíìlì rẹ̀ ò ṣiṣẹ́ àbí mo parọ́ ni. Yóò kú. Ngbò bá wá kú wọn wá gbéwé tó kọ síta wọn ní wíìlì rẹ̀ rèé o ó ṣe wà effective nígbà tó bá kú tán ni. Ẹ̀ngbà Jésù wà láyé tí ò tí ì kú kò tí ì san ìdíyelé ẹ̀ṣẹ̀ èmi àti ẹ̀ débi tí ó wà á kú tí ó wà á jíǹde lọ́jọ́ kẹta tí ó wà á sẹ̀ lọ òkè ọ̀run gbogbo ẹ̀ ò tí ì ṣẹlẹ̀ o. Ìgbà tó bá dẹ̀ kú tó jíǹde tó lọ òkè ọ̀run ìgbà náà ló tó lẹ́tọ̀ọ́ àti máa fún yàn ní gbàlà láti sọ pé Jésù wọnú ilé ayé mi. Ṣùgbọ́n síbẹ̀ ńgbà tí ń rìn lókè ìpẹ́ ẹ rántí pé olè apá ọ̀tún tí ń sọ ó mọ̀ fún gbàlà lónìí pàdé mi ń Paradíṣe. Ìgbàlà ò sì tí ì ṣẹlẹ̀. Ìgbàlà ò tí ì dé. Ṣùgbọ́n òun ló lè ná tí ò ní gbogbo ibi tó bá yọ sí kìkì gbogbo ogun ọ̀run ló lùbẹ̀ pa. Christ is here today, so I wouldn't want to know what your sickness is because it's not me that is going to do it. Greater than the one you brought here, he has done it before. Junto gbé wá síbi lé ní ló ti ṣe o. Hallelujah. Hallelujah. Èèyàn méjì ló fún rú rẹ̀ ẹ̀ mọ Sákíọ́sì. Ó ní Sákéwù sọ̀kalẹ̀ lórí igi lónìí nígbàlà ṣe kínni. Kò sì tí ìkú kó jíǹde ìgbàlà ò tí ì wà pẹ̀lẹ́ bí sì ń tẹ́ ń pín bó ṣe wù. Àwọn méjèèjì ń bọ́ nègé ń gbogbo àwọn àpọ́sù bó ṣe wù ní sọlá ẹ̀. Àwọn àpọ́sù ò tí ì gbàgbàlà tí Sákéwù fi gbà á. Wọ́n àti ìgbà ó lè là ń sọ̀rọ̀ rẹ̀ yìí o. Wọ́n àti ìgbà tó lè fi jagbà tó fi sáré gbà. Kí lè yóò sọ fún ẹni wípé kò sí bí ayé ṣe lè dorí kodò tó. Àwọn tí ìgbàlà wọn kọ́kọ́ ṣiṣẹ́ fúngbà Jésù kú tó jíǹde àwọn ní akọ́fi sàtífíkẹ́tì lé lọ́wọ́. Àwọn yòókù sí àwọn pé Jésù máa wọnú ayé mi fún mi nígbàlà rẹ̀ ṣe kìíní kan. Ẹ̀rù Kristi yẹn máa ń bà mí púpọ̀. Hallelujah. Ó máa ṣe tiẹ̀ lénìí. Mo ló máa ṣe tiẹ̀ lénìí. Kò sàdédé bẹ̀rẹ̀ inú mi dùn pé farabalẹ̀ gbọ́ lénìí. Kò sàdédé bẹ̀rẹ̀ o. Ìyá rẹ̀ ti jẹ mí rí. Ọjọ́ tí mo gbọ́ tí bàbá mi mínísítà lórí tẹlifíṣàn bàbá mi nínú Olúwa an apostle of faith of the blessed memory gbà tó mínísítà tán lórí tẹlifíṣàn agbára wọn ń gùn mí káàkiri wọn ń wábi tí ń ti lò ìsàn wábi tí ń ti lò ìsàn wábi tí máa ti lo agbára yìí àsọlọ́hún ó ṣe ibì kan tí ń ti lo agbára lọ́rẹ́ mi kan bá pè mí fún prógrámù kan ló bá ní rẹ́fẹ̀nà tẹ́rẹ́ ẹ̀yin lẹ́wà mínísítà níjọba ẹ̀ mọ́ ni ó ti dá n ti ń wábi tí ń ti lo kìíní ìtẹ́tẹ́lẹ̀ tí ń tí ìríbi tí ń lò sí ó ti dá a báyìí mo bá lọ bẹ̀ gbogbo àwọn tó wà níbi prógrámù yẹn lọ́jọ́ náà lọ wọ́n pọ̀ wọ́n tó yẹ àwa táwa ń bí báyìí àwọn bíi ń lọ bíi 16 or bíi 15 or thereabout níbí báyìí wọ́n tó yẹ àwọn tó wà mẹ́ ní the whole church yẹn
lábẹ́ rented apartment tán wà. Mo bá ń wàásù lọ. Bẹ́ẹ̀ ni mo ń wá, that was 1990. Ó ti pẹ́ díẹ̀ o. Mo bá ń wàásù lọ. Bí mo ṣe wàásù ni mo ń fò. Bí mo ṣe wà torí pé agbára ń ṣẹ̀ṣẹ̀ dé, mo ń wá bí tí ń ti lò ní. Mi ń tí wà humble báyìí. Mo ń ṣàn wá bí tí ń ti lò ní. If you are sick, if you are blind, if you are sick, ní kẹfẹ́ mọ́. Nígbà mo wàásù tán, ọ̀ya gbogbo ohun tó bá jẹ́ problem bí lé ni ẹ máa gbé wá. Bí ìgbà tá a bá lèmi ó sọ fún ẹ. Àdìgbà náà mo ti kọ́gbọ́n tó pọ̀. Èmi ẹbẹ gbọ́nú àdúrà mi mo ní I disappear for you to appear. Nǹkan ló kọ́ mi débẹ̀. Prophet mo kẹ́kọ̀ọ́ tó pọ̀. Mo bá ń pe kéṣìṣì àwọn mélòó náà ni àwọn bíi mẹ́ta kọ́ jáde olórí fífọ́ headache tẹ́ ẹ bá rí mi bí gesticulation ẹ̀ ṣàánú ìyá mi la santa headache ni o ricato paya bria masanda movement mi gan gbọ́ mo fẹ́ kó dẹ́rù bá Sátánì náà but the Bible say for by flesh sanu ma prevail mo fẹ́ kí Sátánì gari pé ń débi lẹ́nu gbogbo lẹ́sàtà praya lẹ́nsa ń wò mí àṣìṣe wà tí wọ́n gbé fún mi tèmi ò mọ̀ bọ́ọ̀ máa ti sọ fún ọ pé mo gbàdúrà pé orí fífọ́ ó ti lọ tọ́ pé ò lọ fi hàn èèyàn tí ò bá ti lọ máa pé kẹ́ni ọ̀ya ẹ sọ fún ọ ní orí fífọ́ yìí ò ti lọ àbí ọ̀ya bóòlù á ṣe mọ̀ pé ò ti lọ how do you prove that you can't prove it ẹ dey go ògo nìyẹn ọ gbọ́dọ̀ sọ fún mi pé ògo praise the Lord asọ́mọ kan wà ń bẹ̀ tẹ́sẹ̀ rẹ̀ rọ tèmi ò mà ẹ̀yin náà ṣe ha yóò dára fún yín bá mi pàtẹ́wọ́ fún Jésù. ṣe rí ọmọ yìí bí àpò tòmátò ńlá ni èmi ò mọ̀ mo tiẹ̀ ti fẹ́ round up kí n gbé microphone lẹ̀ microphone tó fúyẹ́ lọ́wọ́ mi èmi gan fúyẹ́ microphone gan fúyẹ́ mo wá fẹ́ parí ẹ̀ báyìí àṣìyàn ti sọ pé nìkan bọ́ a mínísítà tán ní ètí ń sọ pápá Ọlọ́run wa wọ́n ti sọ fún ọ̀kalẹ̀ ṣọ́ọ̀ṣì pé gbogbo kìnìún yóò ṣẹlẹ̀ lónìí ǹjẹ́ kí n gbé microphone àwọn ní rẹ́fẹ̀ẹ́ mọ́ ti gbé microphone kalẹ̀ ó sì kú ṣé nígbà tí wọ́n gbé ọmọ ibi àpò tòmẹ́tò mo kọ́kọ́ bọ́ ojú mi pé ṣé mo ríran ó ṣe wá jẹ́ pé kinní kan lọ nínú ọpọlọ mi tí ò jẹ́ mọ̀ pààrọ̀ lọ́mọ ìbá tí máa kígbe tó báyìí lónìí gbogbo gbé tí mò ń ké yìí mo ti fojú wo pé kò sáárọ̀ ń bí gbogbo èèyàn ló jókòó lórí iṣẹ́ à gbogbo èèyàn ló jókòó lórí iṣẹ́ à àṣé wọ́n ti gba gbogbo crutches ẹ̀ wọ́n ti kó sí abẹ́ iṣẹ́ à ní ìjókòó tó fi lè jókòó ó kàn sí pé ọkàn ò ṣe é rí ìdì ni ọkàn jìnnà gbogbo gbàgbọ́ tí mo ti fi ń wàásù látàárọ̀ ẹ̀gbọ́n àfi phew I fly away ọmọ ò tí ì déwájú tèmi gan microphone yìí wá dàbí 10-story building lọ́wọ́ mi tó ti fúyẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló wúwo rinrin wọ́n ń wá pé ha wọ́n ọwọ́ ìmọ̀ ń ro mí kí ni ìmọ̀ fẹ́ máa gbọ́wọ́ ọwọ́ Mósè lọ́lẹ̀ wọn mọ àwọn irọ́nà àti húrù wọn mọ̀ máa ṣe kíní ìdàdà kọ́wọ́ Mósè mọ́mọ́ gbogbo kíní yẹn mo rò mọ́ra wọn nígbà tí wọ́n gbé dé tí wọ́n gbé kàmí wájú musa ń gbàdúrà èmi náà gbà mo fa àkókò wọn ṣòfò bàbá mo fi ṣòfò torí pé àkọ́kọ́ tí ń kọ̀ pé mo fẹ́ ṣe irú ẹ̀rí inú mo ṣe wò lórí tẹlifíṣàn ni èmi náà dẹ̀ fẹ́ practice èmi mọ̀ pé nǹkan ń bẹ níwájú tí ó challenge so èmi náà fẹ́ practice yẹ ṣáwárí in the name of Jesus àṣẹ mi ò mọ ṣẹ́ ìránṣẹ́ èmi rò pé mo mọ ṣẹ́ ìránṣẹ́ ni bàbá ó wúwo lọ́wọ́ mi débi wípé ìwà lè gbé e lẹ̀ ìwà mọ tí ń ṣe mọ́ ìwà ń wò yín wọ̀ ọ́n bẹ́ẹ̀ mo sá ń gbàdúrà in the name of Jesus grip walk bẹ́ẹ̀ ṣe ń tó wọ́ọ̀kì lẹ́sẹ̀ rẹ̀ ń tó ń rọ sí i ẹ sì ṣe ha ọmọ tí ò gbéra ńlẹ̀ wòlíì kílẹ̀ ń sọ yìí nígbà tí wọ́n rí i pé mo ti ilẹ̀ sì ti ń ṣú torí programu rọ̀ lẹ́ni nígbà wọ́n rí i pé that was November 1990 nígbà tí wọ́n rí i pé ilẹ̀ ti ń ṣú mo bí ṣe gbé microphone kalẹ̀ mi mọ́ ìránṣẹ́ Ọlọ́run tó wà ní chọ́ọ̀chì yẹn Ọlọ́run lò fún mi mo gbàdúrà fún ó kàn bọ́ síwájú ó bá bọ́ síwájú àánú mi ṣe é ó rí bí mo ṣe ń làágùn
ó rí gbogbo ẹ̀ ó wá rí pé àwọn dẹ̀ ti wà mínísírì síwájú irú wa yìí ó wá rí pé mi mọ bí ṣe gbé microphone kalẹ̀ ó sì rí pé mo tún gba àdúrà lọ ó sì rí pé àdúrà tí mo ń gbà yóò tí ì ṣe nǹkan kan ọjọ́ ń lọ àwọn ó tún wá fún programu lọ́la ṣe nígbà tó ní praise the Lord kò tí ì gba microphone lọ́wọ́ mi o ọkàn mi sì kọ́kọ́ balẹ̀ pé mo ti ẹ̀tún lẹ́nì kejì tó sún mẹ́gbẹ́ mi wá ẹ bá mi pàtẹ́wọ́ fún Jésù gbọ́ mi ọlọ́ọ̀dẹ ṣe ọ́ níwọ̀ nìkan o bó ṣe ṣe praise the Lord mo ti wò pé host ló wà lẹ́gbẹ̀ẹ́ mi gbogbo àyà mi BP mi tó ti rise wọ́n ń wálẹ̀ díẹ̀díẹ̀ ní sáà ń wo kíní ó tún sọ ní ẹ̀mọ kéèyàn wà the mercy of any person pé ntẹ́ bá ti ṣe náà ni pé ẹ ti understand mo ti gentle kọjá normal sanigba ó ní praise the Lord kò tí ì gba microphone ṣùgbọ́n ara mi ti ń balẹ̀ díẹ̀díẹ̀ ó ní you see God has a way of doing things èmi náà wọ́n tún ṣe nkẹ́kọ̀ọ́ mi ní yes ó ní ló bá ní wait man of God bring the microphone ṣe bí mo ṣe gbé microphone fún ara mi tó ti wúwo tẹ́lẹ̀tẹ́lẹ̀ bíi test story building ó kàn tó fúyẹ́ padà ní àmọ́ mo wá ro kinní kan pé microphone tọ́lọ́ntì ni ó gbà lọ́wọ́ mi wọn àtún gbọ́dọ̀ ìní ìgbà mọ́ o torí pé ó ti break anointing tó bá wá sọ̀rọ̀ tán torí mi tí ìmọ̀ tó fẹ́ sọ tó bá sọ̀rọ̀ tán wá ní ẹ so let him continue prayer máa gbà ẹ ti break anointing o anointing yẹn ti high lọ tẹ̀tẹ̀lẹ̀ àti fẹ́ débi healing ẹ̀yin lẹ́ parí ìyókù mi ní gba microphone yìí mọ́ mo ti bọ́ lónìí náà èmi dẹ̀ ní mo pẹ́ nù ìyá mi kó tó bí mi mo ti wá fi kọ̀rọ̀ ojú wo gbogbo àdírẹ́sì ibẹ̀ dáadáa mo wo street ibẹ̀ èmi mi ò tún gba bí ìkọjá mọ́ ó dijọ́ tó máa rọ̀ ń bá rìn o torí ẹ̀ lè kó bá mi. Hallelujah somebody. Ló bá ní ó ló ní bọ́lọ́run ṣe máa ṣiṣẹ́ ìyanu o ó ní ẹ wo gbogbo anointing tí ìránṣẹ́ Ọlọ́run tó fi sọ̀rọ̀ ń bí lẹ́nìí ó ní anointing tó lágbára ni inú mi sì ń kọ́kọ́ tó ń dùn so anointing tó lágbára mo fi sọ̀rọ̀ ó ní sọ onírú ọmọ tán gbàdúrà fún yìí ó lè jẹ́ pé bóyá ńgbà tí ń bá ń lọ lé ní orin báyẹn o ó lè sùn lójú oorun kó jí kó rìn o ó lè jí láàárọ̀ lákà èmi tó wà wò pé ṣerú rẹ máa ṣẹlẹ̀ ní bá mi dírẹ́sì ẹ̀ bí ṣe ń dírẹ́sì ẹ̀ ni mo fi inú gbàdúrà fún pé tọ́ọ̀fì rí Jésù ọ̀ ní rálá kó bá. Amen. That was in 1990. I was disgraced. Gbàtí mo wá ń lọ lé mo wá ń sọ f'Olúwa ó sì dojú tì mí ó ní mo dá tì ọ́. Hallelujah. Torí wípé ó dìgbà tó bá kọ́ ohun tí mo fẹ́ kọ́ ọkọ́ ṣebí wọ́n lọ fẹ́ kán mọ̀ pé ó lágbára ẹ lọ lò ó mo máa dá tì ọ́ ni ó kẹ́kọ̀ọ́ pé èmi Kristi mò ń ṣe kì í ṣe nìyàn ló ń ṣe. Hallelujah. Mo ti wá kọ́ ẹ̀kọ́ tó lágbára ó wá di year 2000 ilé ìtẹ́rí lórí Facebook yẹn ọmọ àrò ọdún mẹ́rin 15 years script tẹ́rí tó rìn lórí Facebook yẹn practical lálẹ́ ẹjọ́ náà lọ́hùn I organize a 3 days program so èmi náà wàá ti sọ fún ọ pé ká gbé gbogbo cases wá síwájú ta ni o yóò dára fún yín àṣé mo mọ̀ ọ̀rọ̀ àṣé mo mọ̀ bó ṣe yẹ kí n wí àṣé mi ni mi ò wí tẹ́tẹ́lẹ̀ ẹ gbé wá síwájú Jésù yóò ṣe gbogbo ìyanu fún yín. Nìkan náà mẹ́mbà wa tó ní ọmọ àárọ̀ yìí tó jẹ́ àbúrò ìyàwó ẹ̀ ọdún 15 ó wà lọ́mọ 15 years ó ń lọ sí school ní ìjì yẹn fẹ́ lọ́nà school lọ́tàn ayégbájú ló fi di arọ ó ti wá pé ọdún 15 ní ìyá 2000 yẹn tó ti wà láàárọ̀ wọ́n wá lọ gbé wá láti ilé olùjì pẹ̀lú cases mi náà wá gbé wá ó pọ̀ ń bẹ̀ lórí Facebook I pray in the mi ti wàásù lọ́jọ́ náà lọ bí mo ṣe gba microphone báyìí Sátánì tún sọ fún mi pé wá o ọ̀ràn ti 10 years ago kò ní dáa fún ọ ṣé borúkọ mi mo fẹ́ fi ṣe ti 10 years ago wọ́n ń dì ọ́ ni come on get out of here èmi náà ti wá dọ́kọ rẹ̀ mo get out of here àjọ àwọn ilé ọmọ sọkòtò I have not preached bí mo ṣe ń sọ̀rọ̀ yìí náà ni I have not preached I have not opened the Bible ìyàwó mi dẹ̀ ti sọ fún mi bí tó ti wá gbé mi ọlọ́jọ́ mẹ́ta ni mo lọ tira mi mọ́bẹ̀ tó ti sọ fún mi pé wọ́n ti gbé arọ dé o ní kò sí wàhálà àwọn àbá àmọ́ gbé arọ dé kan gbẹ́ ní tìǹde Jésù wọn wá gbé wá bá a Sátánì máa kan gbẹgẹdẹ àbùkù bí mo ṣe gba microphone tí mo ní mo gbọ́ pé wọ́n gbé arọ kan wá láti ilé olùjì gbogbo ojú àwọn èèyàn pátá tán jókòó nínú conference yẹn ó lọ sẹ́yìn ibi tọ́mọ yẹn wà ní mo ní where is the crippled lady ó wà lórí Facebook báyẹn o
mo ṣe ń bèrè náà nìyẹn, where's the crippled lady? Gbogbo ojú wọn lọ sẹ́yìn lọ́dọ̀ ẹ̀ mọ́ ni. Go there, àwọn ti dẹ́ẹ̀dẹ̀, àwọn ọ̀ṣà ti débẹ̀ mọ́ ni. Lift her up. Letu sankapa ike prehima sandaya. Làwọn bíi mẹ́ta àpò tòmẹ́tò ní wọ́n gbé wọ́n sá dì í mú síbẹ̀. Lesa prahama mo kàn kó lórí altar ni. With the power of the living God, I got there, mo yá alábàárà kan, why? Release her, let her stand. Gbogbo ògbà yẹn mi mọ bí mo ti sọnù mi mọ bí tí mo wà mọ́. Now listen to me, if you are not here in the spirit, you can't receive anything. Apostle Ayatere has no power to heal you. But if you come here to come and meet Jesus, he will never disappoint you. Is somebody hearing me? Never. He won't disappoint you. Bí mo ṣe gbàgbà ẹ sọ sílẹ̀ bí o bá mo mọ̀ pé o gbọ́dọ̀ sọ release her. Bá ṣe release ẹ báyìí. Ẹsẹ̀ kan stabilize ni. Ó wá kú kó rìn. Ṣé mọ̀ pé ètò ti ṣeun tí ò ṣẹlẹ̀ lọ́dún mẹ́ẹ̀ẹ́dógún rí ó ti mú kí inú èyẹ́dùn kí gbàgbọ́ ru sókè. I went there again. Walk now in the name of Jesus Christ. Ṣé nígbà tó gbé ẹsẹ̀ àkọ́kọ́ àkókò ìgbà tí wọ́n ń ṣe ààwẹ̀ muslim ló bọ́ sí lọ́dún tí mo ń sọ yìí. Gbogbo akíndẹ́kọ̀ náà gbọ́ pààrọ̀ ti rìn ní rọ́kọ̀ fún ẹni tí ò tí ẹsẹ̀ kan lórí tó gbé o wọ́n ti dá akíndẹ́kọ̀. To the glory of the Lord, she walked and walked and walked and walked and kept walking. Amen, somebody. The Lord will help you. I use that one to prepare your heart. Mo fi yẹn prepare ọkàn rẹ sílẹ̀ ni. Tó bá fẹ́ rí many of them. Afọ́jú ọmọ ọdún méjì tó ríran ní UK. Ó wà lórí Facebook. Ọmọ ọdún bíi mẹ́fà ní US tó ríran. Ó wà lórí Facebook. Yeah, prophet, you understand what I'm saying? Ìyá tó wà lórí wheelchair. Tó dìde lórí wheelchair tó rìn l'Amẹ́ríkà. Ó wà lórí Facebook. Màmá tó ní stroke tí ò lè gbé right hand díẹ̀ láti bí síbẹ̀ yẹn. Ó wà ń bẹ̀ lórí everything on Facebook. Ìyá afọ́jú mi Nàìjíríà ń bí tó jẹ́ Muslim tó ríran. Ọjọ́ tó kọ́ wá ní Sunday yẹn agbàdúrà kò ríran. Tẹ́ ẹ bá tún lè wá Sunday tí ń bọ̀. We still pray for you. She came again and on that Sunday she received her healing. She saw clearly everything. We have many miracles that the Lord has done. He will not fail you today. I say Christ will not fail you today. To where we are going, 2 Samuel chapter 6. I gave that one to prepare you from verse 1. Again, David gathered together all the chosen men of Israel, 30,000. And David arose and went with all the people that were with him from Baal of Judah to bring up from thence the ark of God, whose name is called by the name of the Lord of hosts, that dwelt between the cherubims. Verse 3. And they set the ark of God upon a new cart and brought it out of the house of Abinadab, that was in Gibeah. And Uzziah and Ahio, the sons of Abinadab, drove the new cart. And they brought it out to the house of Abinadab, which was at Gibeah, accompanying the ark of God. And Ahio went before the ark. And David and all the house of Israel played before the Lord on all manner of instruments made of firewood, even on harps and on psalteries and on timbrel, and on comets and on cymbals. And when they came to Nacon threshing floor, Uzziah put forth his hand to the ark of God and took hold of it, for the oxen shook it. And the anger of the Lord was kindled against Uzziah, and God smote him there for his error. And there he died by the ark of the Lord. Ta ló lè bá mi kà ní Yorùbá? Yorùbá ni mo fẹ́ ṣe wá sí kó lè bá dá. Yóò dára fún yín. Yes. Mm-hmm. Mm-hmm. Yes. Yeah. Yeah. Mm-hmm. Ó sì rìn níwájú àpótí ẹ̀rí náà.
Dáfídì àti gbogbo ilẹ̀ Ísírẹ́lì sì síré níwájú Olúwa lára gbogbo onírúurú èlò orin tí a fi igi àréré ṣe, àti lára dùrù, àti lára pístélì, àti lára tímbréèlì, àti lára kónẹ́tì, àti lára àrò. Nígbà tí wọ́n sì dé ibi ìpakà Níkónì, Úsà sì na ọwọ́ rẹ̀ sí àpótí ẹ̀rí Ọlọ́run, ó sì dì í mú nítorí tí màálù kọsẹ̀. Ìbínú Olúwa sì rú sí Úsà, Ọlọ́run sì pa á níbẹ̀ nítorí ìṣìṣe rẹ̀, níbẹ̀ ni ó sì kú ní ẹ̀bá àpótí ẹ̀rí Ọlọ́run. èyí tó wá ń yà mí lẹ́nu ni pé kí la bá lọ kí la bá bọ̀, tẹ́tí kó gbọ́rọ̀ ilé ni kó lè kẹ́kọ̀ọ́. Mo bẹ̀ ọ́ lórúkọ Ọlọ́run o. The Lord has a message for somebody here, and I want you to pick it here, because several times I've read this place. Ó dẹ̀ máa ń yà mí lẹ́nu. Kíláàsì ṣe Úsà, oríṣiríṣi nǹkan la ti gbọ́, àwa yìí náà ti wàásù oríṣiríṣi. Holy Spirit tó sọ àṣìṣe rẹ̀ fún mi. Kíláàsì ṣe rẹ̀ kò sọ wípé Úsà kú nítorí ẹ̀ṣẹ̀ rẹ̀, ó ló kú nítorí àṣìṣe. Kíláàsì ṣe, hallelujah. Mo fẹ́ sáré sọ eléyìí fún ẹ. Àpótí ẹ̀rí ńgbà tán ń gbé e bọ̀ ńlẹ̀ Filistini, tipa àwọn ará Filistini ò ka mọ́, ṣé kò sí pa ẹni tó lè ká Ọlọ́run, àbí pa ẹni tó ká Ọlọ́run wà ń bíbà. Gbà tí ò sí pa ẹni tó ká àpótí ẹ̀rí yẹn mọ́, tó bẹ̀rẹ̀ sí í yọ ọwọ́ oríṣiríṣi fún wọn. Wọ́n ṣètùtù tó yẹ ká ṣe nílùú wọn, wọ́n béèrè kí ló yẹ ká ṣe. Wọ́n wá sọ fún wọn wípé ẹ dá padà síbi ẹ ti lọ gbé o, tẹ́ ẹ bá dá padà gbogbo yín ni ó pa tán pátápátá o, hallelujah o. Ẹ dá padà. Wọ́n bá ṣe gbogbo ètùtù tó yẹ kán ṣe, wọ́n bá dá padà. Bí wọ́n ṣe dé agbede méjì àfonífojì ilẹ̀ Ísírẹ́lì àti ilẹ̀ Filistini, ibẹ̀ náà jà àpótí ẹ̀rí sí. Ọlọ́run bọ̀ sáyé rẹ̀, ó dábọ̀ o, àti bọ́ lọ́wọ́ gbogbo làwọn bá lọ. Praise the Lord. Abinadabu, ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀, òun dẹ̀ ní kanú àwọn ọmọ Léfì lòun náà. Ilé rẹ̀ ló súnmọ́ tòsí, àwọn ló gbá àpótí ẹ̀rí, wọ́n bá gbé sílé. Àpótí ẹ̀rí yẹn ti wá wà nílé wọn. Ọmọ mẹ́ta ló bí tó jọkùnrin tán ṣàmójútó àpótí ẹ̀rí, Eliasa, Ahio àti Uzza. Mẹ́ta ni wọ́n. Wọ́n tọ́jú yàrá, wọ́n gbá àpótí ẹ̀rí sílẹ̀ ńbẹ̀. Tó bá tó ti di bíi ijọ́ mélòó kan, wọ́n lọ wọ àpótí ẹ̀rí wò, sẹ́rù kò tí ì débẹ̀, wọ́n gbọ̀n gbogbo eruku ara rẹ̀ nù. Àwọn ọmọ yìí náà ló ń ṣe o. Wọ́n tún gba abẹ́ rẹ̀ síta torí bí tó wà ó gbọ́dọ̀ mọ́ wà ní mímọ́. Ó wá lò 20 ọdún níbẹ̀. How many years? Ìgbà tá àpótí ẹ̀rí lò 20 ọdún níye Dáfídì tó sọ wípé ẹ ní sùúrù o, àpótí ẹ̀rí tó ti wà nílé Abinadabu, ẹ jẹ́ ká gbé wá sí Jerusalem. Tó bá ti wà ní Jerusalem, Ọlọ́run ti dé Jerusalem nù o. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ilé Abinadabu lọ́lọ́run ń gbé. Tá a bá ti lè gbé dé ntí ọkàn gbogbo wa wà ń bẹ nìyẹn o. A lè máa sin Ọlọ́run bó ti tó àti bó ti yẹ, yóò sì lè máa wà pẹ̀lú wa o fún gbogbo ará Ísírẹ́lì o. Wọ́n bá ṣètò láti lọ gbé àpótí ẹ̀rí. Gbà tán débẹ̀, ẹni tó dẹ̀ mójúlẹ́jà náà wọ́n ní kàn ṣe. Gbà tán débẹ̀, tọ̀ ọba náà ti wà wájú, gbogbo àwọn tó tẹ̀lé àwọn onílù, àwọn ológun, gbogbo wọn, gbogbo ẹ máa rú àwọn báńdì tí wọ́n máa lù yẹn, gbogbo ẹ̀ náà lù débẹ̀ délé Abinadabu. Kábíyèsí wa ránṣẹ́ ẹ̀rẹ̀ pè wá, wọ́n bá pè ló bá jáde. Kábíyèsí o, ọba ń kí ọ. Àpótí ẹ̀rí la wá gbé lé ní, ó sì rí pé mi gan tẹ̀lé ẹ lẹ́yìn o, à ń gbé lọ. Ẹ̀yin lẹ mójúlẹ́jà rẹ o. Kẹ́tẹ́kẹ́tẹ́ tí ẹ gbé lé lórí òun la ti mú lọ́wọ́ yìí, àmọ́ ẹ̀yin ni ẹ̀ ń ti ń tọ́jú rẹ̀ látijọ́ yìí. Látọjọ́ tó ti wà nílé yín náà ó yẹ kó ti mojú yín díẹ̀. Ẹ gbé sí bá ń ṣe ní ká gbé sí báyìí. Ahio, ẹ kà dáadáa o, Ahio àti Uzza tó padà kú yìí ní á gbé ńlẹ̀ kan mọ́. ẹ̀ ń bọ̀ jẹ́ pé kì í ṣàjèjì wọn ṣẹ̀ mọ́ gbá yàrá bẹ̀. Ní á gbé ńlẹ̀ kan mọ́, àwọn tí bí ó mọ wọ́n pé kí ni iná gbé kò fi hàn sí anything. Wọ́n bá gbé kán mọ́, wọ́n gbé sórí kẹ́tẹ́kẹ́tẹ́ tí wọ́n fi wá gbé. Ẹ̀gbọ́n wa ń lọ níwájú, Ahio síwájú, Uzza tẹ̀lé. Gbogbo àwọn olórin náà bẹ̀rẹ̀ sí kọrin. Ẹ wá wo orin bí orin Tọ́pẹ́ Àlàbí, mo rò bẹ́ẹ̀ ni o. Ọmọ kìíní tó ń sẹ́ ń kọrin ní ìsìn ọmọ dáadáa yìí, kí ló kọ rẹ̀? Adérí màmá yóò dára fún aláṣeyọrí. Gbogbo orú àwọn ọmọ mọ̀rọ̀pọ̀n náà wọ́n wà ń bẹ́ ìjọ náà lọ, wọ́n bẹ̀rẹ̀ sí kọrin.
lolúkálùkù ń kọrin lọ́ba gánjó náà ń jó náà ń gbẹ́sẹ̀ náà ń jó náà ń gbẹ́sẹ̀ náà ń jó náà ń gbẹ́sẹ̀ inú gbogbo everybody ń dùn àyè ò síwájú ò sí à ń tẹ̀lé kẹ́tẹ́kẹ́tẹ́ náà ń gbé kínní yẹn lọ kẹ́tẹ́kẹ́tẹ́ náà ń gbé lọ kẹ́tẹ́kẹ́tẹ́ bíbélì sọ wípé ńgbà tí wọ́n débi ìpakà nákónì ẹ máa máàkì bíbélì o when they got to Nacon threshing floor kí ló dé tó fi jẹ́ pé threshing floor yẹn ní nǹkan ti ṣẹlẹ̀ why should it be at that spot gbogbo àwọn béèrè tí mò ń béèrè lọ́wọ́ olúwa kó tó mú dáhùn wáré ẹ tẹ́tí gbọ́ lẹ́ni kẹ́lẹ́ bá a ṣe ayé yín ní rere gbogbo àṣìṣe tí ò ṣàìṣe ẹ̀yin ò ní ṣe lórúkọ Jésù ah my God mo lẹ́ẹ̀ ní ṣe lórúkọ Jésù wòlíì àṣìṣe tí ò ṣàìṣe àwa ò ní ṣe lórúkọ Jésù torí àṣìṣe tó ṣe ohun anybody náà ló lè ṣe ńgbà tán wá débi ìpakà nákónì yẹn bíbélì sọ wípé the oxen stumble ó stumble bígbà tí nǹkan fẹ́ ṣubú Uzziah wá wò pé wọn à gbọ́dọ̀ jan odidi Ọlọ́run mọ́lẹ̀ abẹ́rẹ́ pé tolúwa náà ní í ṣe wọn à ṣe àjàn odidi Ọlọ́run mọ́lẹ̀ ńgbà tí ẹranko lásán tó bá mú Ọlọ́run tó jàn mọ́lẹ̀ kí lápá ń wo ntàntí ń kẹ́ tàntí ń gẹ̀ láti lé wa látijọ́ yìí bí ẹranko yẹn ṣe ṣeun àpótí ti fì lókè kó má bọ́lẹ̀ òun fọwọ́ gbámú bíbélì sọ pé olúwa sì lù pa nítorí àṣìṣe rẹ̀ kí láṣìṣe rẹ̀ ṣebílẹ̀ wọn ni kíní ìwà tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn nígbà wọn ó sì gbé ọkọ̀ kúrò níbẹ̀ yẹn àti wọn gbé kẹ́tẹ́kẹ́tẹ́ kó àwọn ló gbé sórí rẹ̀ ó ti fọwọ́ kàn torí tí gbogbo aṣọ náà tẹ́tẹ́ ni kó fọwọ́ kàn kẹ́tẹ́kẹ́tẹ́ ó fọwọ́ kàn àpótí ẹ̀rí ó ti fọwọ́ kàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ sẹ́bẹ̀ àkànní verse 3 bẹ́ẹ̀ nísìn ó ní and Ahio and Uzziah loaded the oxen with the ark loaded means he carry it and put it there tó bá ṣe pé fífọwọ́ kàn ní ibi tó ti yẹ kó pa á náà nìyẹn kò pa wọ́n gbà wọ́n ń gbé sórí kẹ́tẹ́kẹ́tẹ́ ó ṣe adéǹgbò fẹ́ ṣubú kọ́mọkọ́lọ́ mọ́ forí sọlẹ̀ tó lóun ò gbọ́dọ̀ Ọlọ́run ò gbọ́dọ̀ forí sọlẹ̀ tó wá gbà mú wá ní ó wà jẹ́ pé torí àpótí ẹ̀rí kọ́. Hallelujah. Amen. Ǹjẹ́ ẹ mọ̀ wípé torí kẹ́tẹ́kẹ́tẹ́ l'Ọlọ́run fi lù yàn pa? A rí nísìn torí kẹ́tẹ́kẹ́tẹ́ ni kì í ṣe torí àpótí ẹ̀rí. Torí Ọlọ́run là ń sọ̀rọ̀ rẹ̀ ntí máa jẹ́ kẹ́rù rẹ̀ bà mí nìyẹn. Gbogbo ìgbà tí mo bá jí mo ní Olúwa táǹtà ń pe àpọ́sù gbọ́ mi o. Àánú mi ní kọ́ ọmọ ṣe ń gbogbo ìgbà o má jòrí mi ó burú ṣàánú fún mi o gbogbo ẹni tọ́lọ́run bá ti padà lẹ́yìn rẹ̀ ayé ó padà lẹ́yìn ẹni Ọlọ́run ò ní padà lẹ́yìn rẹ̀ wòlíì mo fẹ́ràn wòlíì yín púpọ̀ mo fẹ́ràn rẹ̀ gan òun gan sí mọ̀ àtìyàwó ẹ̀ hallelujah iṣẹ́ ìránṣẹ́ yà máa tẹ̀síwájú ni o. Ọlọ́run tó sí náà lóyìnbó fáwa yóò sì fún wọn náà àkókò United Kingdom rẹ ó ti tó báyìí in the name of Jesus àkókò United States ó ti tó báyìí in the name of Jesus prophet èmi rẹ ní many things in common mi mọ tó gbígbà tí ń lé mi káàkiri mo lọ Plateau State tó tún sáwà bẹ lóhun tó ṣe jókòó hallelujah many things in common ni mo fi mọ̀ wípé ìjọ yìí ti ṣe rere ni mo fi mọ̀ wípé gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí níwọ̀n bá ẹni tó bá ti fọkàn tán Ọlọ́run bí a ṣe rere ni. ẹnìkan ní àpọ́sọ ẹ má gbàgbé ọ̀rọ̀ kẹ́tẹ́kẹ́tẹ́ tẹ́ ń sọ wọn tó a jẹ́ pé torí kẹ́tẹ́kẹ́tẹ́ lọ́lọ́run fi lù yàn pa praise the Lord. ó dà ẹja fàrin yẹn lẹ́nà amen. Praise the Lord. Bàbá tó jẹ́rìí lórí ọ̀rọ̀ mọ́tò lẹ́ẹ̀kan dà. Bàbá tó jẹ́rìí lórí ọ̀rọ̀ mọ́tò mọ́ bọ̀. Prophet omi kan wà lẹ́gbẹ̀ẹ́ yẹn ti lò tán ni. Ẹgbẹ́ wa. Omi yẹn da any water kó sá wà látọ̀dọ̀ yín. Ẹ ṣeun.
Lesa pa akata kraiges kembrahima sandaya. Mamo ma akapoto prihiges kamboya kaskambahiges kendega. Pri akatuza. Thank you, Father. Off. In the name of the Lord Jesus Christ. Amen. Stand up. Take it. Lord, Dazara Mato yen. Nǹkan méjì ni ò ní ṣẹlẹ̀. Olè ò ní jágbà lọ́wọ́ ẹ̀. Kò sì ní parẹ́ nípa accident. Lord, dá síbẹ̀ kó padà wá jókòó kíákíá. Praise the Lord. Olúwa sọ fún mi ó ní kẹ́tẹ́kẹ́tẹ́. Ó ní mo ti torí rẹ̀ lu sáàpá ni. Toró bọ́ sápò bínú mi. Ó ní ìdí ni wípé kẹ́tẹ́kẹ́tẹ́ gbogbo ayọ̀ tí wọ́n ní pátá òun ló fún wọn. Ibi tó ti bẹ̀rẹ̀ fún mi nìyẹn. Ó ní gbogbo ayọ̀ táwọn èèyàn yìí ní bọ́ba ń ṣe ń jó tí ń fi apá sọ ọba tí wọ́n ń lùlù kábíyèsí fún gbogbo àwọn Levites gbogbo àwọn ọmọ Israeli. Ó ní bí gbogbo wọn ṣe ń jó tí wọ́n ń jó tán ń yọ̀ tínú wọn dùn. Ó ní kì bá mọ̀ tí rí bẹ́ẹ̀ tí kì bá ṣe kẹ́tẹ́kẹ́tẹ́ tó bá wọn rẹ̀ rù yìí. Ó ní ẹrù tí kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn rù ó kọjá agbára ẹ̀. Ọlọ́run gbogbo àgbáyé náà gbélé lórí yìí o. Ó ní ńgbà tó wá débi ìpakà alákúnni ebi ń pa gbogbo àwọn tí ń yọ̀ wọ́n ń jó wọ́n ń jọ̀ eléyìí débi tí wọ́n sá ọkà ẹ mọ̀ pé orí sá náà ń pè níbi ìpakà. Òun rọ́kà lórí sá ló wá wò pé òun ó jẹun ó fẹ́ kúnlẹ̀ jẹun níbẹ̀ ni. Ó ní kípò kí Ùsíà tó jọmọ Léfì kó mọ̀ wípé kẹ́tẹ́kẹ́tẹ́ yìí mo gbọ́dọ̀ ràn án lọ́wọ́ kó jí ó jẹ ní tí ó jẹ kó fẹ̀lẹ̀ mú délẹ̀ kó jẹ ní tí ó jẹ kó tún gbé dìde kán mọ́ lọ. Ó ní rè é dì mí mú ó ní só lè gbé mi rotí láti má ṣubú ni. Olúwa mo ní kíní ò yé mi èmi lọ́ọ́ fi olódà lọ sínú Kọ́ríńtì kíní ẹ bá mi lọ sínú 1 Corinthians chapter 9. 1 Corinthians chapter 9. Anybody there? Lóní Yorùbá tó dé bẹ́ẹ̀ dá verse 9 and 10 kó o kà dáadáa ní tí Yorùbá bá mọ́ lẹ́nu. Ẹ wo ẹ tẹ́tí o ní sùúrù o yóò dára fún ẹ ó yá máa kà lẹ́yọ kọ̀ọ̀kan. Nǹkan microphone mà ṣiṣẹ́ àmọ̀ débẹ̀ o ẹ̀fún ọmọ tó wà technical nda ó ti kó bẹ́ẹ̀ ni. Wọ́n ní wọn tán ni. Yes. Nítorí tí a ti kọ́ nínú òfin Mósè pé. Ẹ tẹ́tí síbi tá à ń lọ nítorí pé a ti kọ́ nínú òfin Mósè pé. Ìwọ kò gbọ́dọ̀ pa màálù tí ń pàkà lé ẹnu mọ́. Ẹ gbọ́dọ̀ dí kẹ́tẹ́kẹ́tẹ́ tí ń pàkà lẹ́nu mọ́. Ìyá ṣe máa ẹ mọ̀ ràn lẹ́nu bá ṣe máa ṣe ń jọ ní wọ́n mú kẹ́tẹ́kẹ́tẹ́ kan síbi wọ́n wàá fi ọkọ̀ kan sáàrin àwọn méjèèjì habi plow wọ́n á fi sáàrin àwọn méjèèjì wọ́n á dè mọ́ kẹ́tẹ́kẹ́tẹ́ yìí wọ́n á wá máa fi hàn kọ́bẹ̀ kẹ́tẹ́kẹ́tẹ́ eléyìí náà ń pè ní yoke irú rẹ̀ lè Lísà ńgbà tí ó tẹ̀lé Èlíjà irú ẹ̀ ló lọ pa Bíbélì sọ pé and he killed the 12 yoke pé he worked with 12 yoke of oxen ó dẹ̀ wá lọ pa kan níbẹ̀ ẹran 24 a yoke is 2 tabana yoke nǹkan pọ̀ nǹkan méjì náà yoke you yoke 2 things and make it 1 a yoke of oxen is 2 oxens 12 rẹ̀ ni Lísà ní ó jẹ́ 24 ẹgbẹ̀rún màlúù wọ́n á yókì méjì yẹn wọ́n á yókì wọn pọ̀ wọ́n á máa fi roko àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ ò lè yí ọrùn síbi yí ọrùn straight náà wọ́n máa lọ bẹ́lẹ̀ ìbá fẹ́ lọ báyìí èyí dáràn kò lè lọ bẹ̀ yẹn bí conjoined twins bẹ́ẹ̀ wọ́n sì máa lọ tí wọ́n fi kọ gbogbo ebè tán hallelujah Bíbélì wa sọ pé ẹ má ṣe muzzle do not muzzle the mouth of the ox that treaded the corn. Mo ń gbọ́. Ìyá ṣe màálù lé Ọlọ́run ń ṣe ìtọ́jú bí. Ó ní ṣé màálù lọ́lọ́run ṣe ìtọ́jú bí à ń lọ bìkan yes. Tàbí ó ń sọ èyí pátápátá nítorí wa. Àbó sọ èyí pátápátá nítorí wa. Nítòótọ́. Nítorí wa ni a ṣe kọ̀wé yìí. Yóò dára fún ẹ. Kí ẹni tí ń tulẹ̀ kí ó lè máa tulẹ̀ ní ìrètí. Yes. Àti ẹni tí ń pàkà kí ó lè ní ìrètí àti ṣe olùbápín nínú rẹ̀. Yóò dára fún ẹ ṣé verse 10 ti tán ẹ jókòó ẹ pàtẹ́wọ́ ńlá fún Jésù.
èyí wá sàlàyé tó sọ ń bẹ̀ fún yín kó lè yé yín dáadáa. Bíbélì sọ wípé gbogbo kẹ́tẹ́kẹ́tẹ́ tẹ̀ ń bá ti ń fún yín láyọ̀ ẹ má pa á lẹ́nu mọ́. Tẹ́ ẹ bá pa á lẹ́nu mọ́ inú Ọlọ́run inú máa bí Ọlọ́run ẹ fìyà jẹ ẹranko nìyẹn. Àwọn ìlú yẹn ni mo ti mọ̀ wípé àwọn ọ̀kẹ́rẹ́ ńláńlá tán tóbi kó gbójú wíńdò yín kó máa wò inú ilé báyìí kẹ́sí wíńdò kó wọlé ẹ gbọ́dọ̀ mú pẹ́ẹ́pẹ́ sùn o. Olúwa rẹ̀ tó bá yẹ pé ara ẹni tó tiẹ̀ lọ fún físítì ní ibi tí ó gbàdé kọ́ńtì bàbá rẹ̀ nù. Hallelujah o. Torí pé ẹranko ní freedom lọ́hùn yẹn. Ẹ wá wò gàlà bá a ṣe máa wò ó ṣeré àdónú ṣọ́ọ̀ṣì báyìí gàlà ó sì máa ṣeré lẹ́gbẹ̀ẹ́ mọ́tò àwọn èèyàn wa mẹ́. Ìgalà ńláńlá tí mi ò tí ì rí bí wọ́n ṣe àwọn gàlà bí ò tóbi. Ẹ máa wò ọ̀ràn bá ọjọ́ kan mo sọwọ́ báyìí ọbẹ̀ ní lọ. Praise the Lord. Á dára fún wa torí pé òfin wà inú Bíbélì wọn ti rí tó dáàbò bò wọn níbẹ̀. Olúwa ló sọ ẹ má di lẹ́nu nǹkan fún yín láyọ̀ látàárọ̀ ẹ̀yin jó ẹ̀yin yọ̀ bẹ́ẹ̀ ń ṣe rìn lẹ́ ń kàn kan sẹ́nu bẹ́ẹ̀ ń ṣe rìn lẹ́ ń mú mi bẹ́ẹ̀ ń ṣe rìn lóni tí ó jẹ́ láìsí rí ń jẹ́ lájẹrìn ó wá débi ìpakà dámì pé ó débi tó ń jẹ wà kó dẹ̀ tún lè máa fún yín láyọ̀ síwájú lọ ó fẹ́ kúnlẹ̀ òun tí ò ti ṣubú láyé máìlì tẹ́ ti ń bọ̀ tẹ́tẹ́lẹ̀ lẹ́sẹ̀ wàá rò kó fẹ́ ṣubú báyìí ntó yẹ ẹ̀rí ntínú fi bí Ọlọ́run nìyẹn kọ́ọ̀kan lead ẹ̀ down ńlọ sọ yìí pé he did not die because of his sin tó yẹ pé àpótí ẹ̀rí tó fọ́ ọkàn ló fi kú ni yóò pé he died because of his sin ẹni tí ò bá kí ń sọmọ Léfì kò gbọdọ̀ fọ́ ọkàn àpótí yẹn apá straight ni ẹ̀ṣẹ̀ ni but he didn't say he died because of his error mean pé mistake you will never make a costly mistake. I say you won't make a deadly mistake. In the name of the Lord Jesus Christ. Bàbá ńlá àṣìṣe ni ẹni tí ó bá kọ́gbọ́n kó kọ́gbọ́n. Kó ran kẹ́tẹ́kẹ́tẹ́ lọ́wọ́ kó sì kúnlẹ̀ kó jẹ ẹni tí ó jẹ àtúmọ̀ bá wọn lọ. Ọwọ́ afẹ́ di Ọlọ́run mú. Olúwa wá wò pé báà náà mo sì wá dilẹ̀ tó. Bẹ́yàn bá máa ti ń bọ́ ọmọdé jẹ́sù lóko gangan rí mú èèyàn ni ó mọ̀ máa wo. Èmi lọ́ọ́ pé mọ́ ṣubú èmi ajagun ẹlẹ́rù. Èmi tí mo wà nílẹ̀ Filistin tán gbóríṣà sẹ́gbẹ̀ẹ́ mi tí mo ti gbé òrìṣà sọ̀kalẹ̀ kílẹ̀ tó mọ́ tí mo kán gbogbo ọ̀run rẹ̀ dànù èmi lẹ́ẹ̀ máa sọ pé kí n má ṣubú ẹni tó so gbogbo ọ̀run kọ́ láìsí pílà tí ó sì jù ó bọ́ èmi lẹ́ ń pè má ṣubú àìlóye rẹ̀ ló fi pa pé n tó yẹ ọ̀ràn lọ́wọ́ n kọ́ lọ ràn lọ́wọ́ wàá jẹ́ sọ kíní kan fún ẹ kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn lónìí òun ló jókòó òdodo mo sọ fún yẹn. Iná tó ń gbà mọ́ra báwọn tẹ́ ń fi ń láyọ̀ kékeré kọ́. Wòlíì ọmọ mi méjì ló fò sánlẹ̀ tó kú. Ìkan kí n tó gba iṣẹ́ ìránṣẹ́ ìkejì nígbà mo gba iṣẹ́ ìránṣẹ́ tó ń gbóná yàyà ọmọ tán ti mú fún mẹ́sìn lóye yìí ńlá àbúrò rẹ̀ padà fi wá lọ ṣe kọ́ọ̀sì yẹn tó wà ní UK báyìí. Gbọ́ mi o gbogbo nǹkan tó ń gbóná akọ́kọ́ adélé àwọn àwé wò tí n bá ń bọ̀ wálé yín orí kan fọ́ mi kíní kan ṣe ó ti délé prófẹ́tì tó ti yẹ̀wò ń bẹ̀ bí náà ò bá gbanú transformer kọjá yóò délé rẹ̀ ó ti délé rẹ̀ tó ń ti ń tanná ó ti mọ̀ ń tanná pín ó rèé kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn ni ẹ gbọ́dọ̀ mọ bẹ́ẹ̀ ṣe fún láyọ̀ káyọ̀ yín lè máa kún òdodo nìyẹn o ẹ má ṣàṣìṣe o ẹ má ṣàṣìṣe o Ọlọ́run ti kọ́ wọn ní ṣọ́ọ̀ṣì wa ó yé wọn o èmi tọrọ bára mi tọrọ owó o mo pè mí gán kíláàsì ara mi débi pé wọ́n sọ pé láyé àná ti dáwọ́ mọ́tò bíi ẹ̀mẹ́ta èmi mo ti ń sọ fún wa tí ń bá ara mọ́tò ní ìsìn yẹn mọ́ wọ̀rí mo mọ̀ tí ń ra dáàdì kò gbọ́dọ̀ rí báwọn ṣé ẹ ti dá tán èlò ńgbà mọ́tò tiẹ̀ tí wọ́n kọ́kọ́ dá 400,000 ẹ̀kọ́ wa kò lè tó bá mo wo nǹkan tí mo lè fi ṣe ń sọ̀tì mo fi ṣe inú tún bí àwọn kan láàrin kan ó tún ṣe kínní kan wo àwọn ó ṣe kínní kan tíjọ́ ni mo mọ̀ tí ẹ tó ń bí ẹ bá rí ẹ náà sí àwọn sàmọ̀ pa ẹ ṣe wọ́n kó wa wọ́n ti dá mo là á méjì eléyìí ya ẹ bá ra ráìsì ẹ rẹ wà ẹ ra kínní wẹlé ìyókù ẹ bá ná sí ṣọ́ọ̀ṣì èmi kẹ́tẹ́kẹ́tẹ́ tẹ́ máa tọ́jú ni bẹ́ẹ̀ tọ́jú mi ọ̀ràn lẹ́ dá
èmi rèé gbogbo ìṣòro wọn Ọlọ́run sì ń sọ di pẹ̀tẹ́lẹ̀ ní convention sílò tó parí prophet a whole billionaire ọ̀ṣà ni níbẹ̀ Paul Eneche wa you read it God bless you Paul Eneche láti Abuja wá sọ wípé mi ò rí irú rẹ̀ rí billionaire being an usher in the church billionaire èyí sọ pé million billionaire an usher òní ònú sí àtẹ́bí jókòó hallelujah ó ta kókó nù ó bẹ́ẹ̀ bá dé bẹ́ẹ̀ ẹ̀dẹ́lé epo muslim ló kọ́ bẹ́ẹ̀ dé kínní àwọn olópọ̀ ládùúgbò yìí bẹ́ẹ̀ dé kínní ẹ̀sìn ní òní rí bẹ́ẹ̀ ilẹ̀ mélòó lọmọ Ọlọ́run ti rà wọ́n tọ́jú ìránṣẹ́ Ọlọ́run ẹ máa gbọ́n ti dadi fírísì sọ lóòní jẹ́ fírísì òdodo mo sọ fún yẹn ntí ó ta ayé yín ṣe làwa ń sọ fún wọn káwa kó wa fún pásítọ̀ wa kó wa lọ́ mọ́ fi ra sọ inú kó ra sọ náà lọ́ọ́ fi ra sọ ìwọ ò mọ̀ ni ẹni tí ìpè rẹ̀ bá ti dájú gbọ́ mi tí ìpè rẹ̀ bá ti dájú tọ́ ọ̀dẹ̀ ti rápẹ̀rẹ̀ rẹ̀ má jẹ́ ó bọ́ sọnù bọ́ ọba dọ́dọ̀ bàbá Adébóyè ipa rẹ̀ ò ní ká ọ̀rọ̀ rẹ̀ toró níbi tá a gbin olúkálùkù sí. A tree will only flourish if it stays where it is being planted. Tí o máa fò káàkiri fi flower decorate bi artificial lẹ́lò ẹ̀rí flower lẹ́yìn kùlé ń bẹ̀rùn ẹ̀gẹ́ afẹ́sẹ̀ kéré sí Messi ọdún dé ẹ máa gé gbogbo ìgbà tẹ́ ẹ̀ máa ń géun sóhun ó sì wá padà rójúmójú táyé rẹ̀ mọ́ because flower ẹ̀lì ó wá tún gbé bí kó wá wo bí wo any tree that is planted that is not rooted in a place can never flourish. Hallelujah. Ọlọ́run á jẹ́ kó dára fún wa láti àkókò yìí lọ má jẹ́ kí Sátánì convince mind ẹ ntí mò ń sọ yìí níwájú Ọlọ́run àti ènìyàn èmi ò bẹ̀rù èèyàn o mo bẹ̀rù Ọlọ́run. After 28 years in ministry and close to 40 years of marriage and the next 5 months 60 years old mo kọjá kí n tó máa bẹ̀rù èèyàn. Hallelujah. By June 1st next year, I'll be 60. Sì lè mọ̀ bí ṣe máa fò náà ni. Àwọn ọmọ ìjọ ní tọ́jú mi. Mo sọ fún ẹ bẹ́ẹ̀ tọ́jú mi. Ẹ dáràn. Èmi ti sòótọ́ fún yín. Well-educated people, traders, all of them are there. He knows the member of the church. Ayé wọn sì ń da bẹ́ẹ̀ sì ń kọ́lé mọ́lé náà ra alẹ̀ mọ́lẹ̀ náà ra mọ́tò mọ́tò ebi tí ń tiẹ̀ lójú náà nù pé dájú ó tún wá máa pé kìnnì kan ńgbà táwọn ọmọ lórí ẹ̀ ń tí ì ṣe tán tí ń bá ṣe tán irú mọ́tò tí mo fẹ́ máa ṣàlàyé fún ń tí ì ṣe tán ẹ sá máa dáwọ́ bẹ́ẹ̀ bá tún ti dáwọ́ ẹ máa ṣe wọn ẹ kó sí bí ìgbà tí adìẹ ń yé sí ẹnìkan lẹ́nu ẹ bá ti yé ọtí yé tó ní ọ̀ṣẹ́un hallelujah ó ń rèé o bólúwa ṣe ṣe nìyẹn o kò rán mi níṣẹ́ o Olúwa ló rán mi ní tí mò ń jẹ́ fún yín o ẹ mójútó tẹ́ ẹ bá ti mójútó Olúwa ti mójútó ayé yín. Mò ń wàásù ní Britain lọ́jọ́ kan mò ń share revelation kan ọmọ kankan fò dìde láti ibi tó jókòó sí ó sì wá sọ ọ́ sí mi lẹ́sẹ̀ £500 mi ò ní parọ́ fún yín kí ni mo fẹ́ parọ́ sí bẹ́ẹ̀ yóò bá ṣe £500 gan ní ìsinsìnyí ẹ̀mọ́ iye tó jẹ́ oní £20 oní kìnnìkan pounds oní kìnnìkan pounds oní kìnnìkan pounds wọ́n ní tán bá lọ UK àwọn minister àwọn láwọn àwọn ọmọ UK wà stingy wọ́n value naira pounds wọn the only currency with surname kìnnìkan èyí ṣe bí mo bá ti lọ wàásù jákujàku nìyẹn because the anointing of God will be there hallelujah kẹ́ ẹ mójútó ayọ̀ rẹ̀ ayọ̀ yín. Tẹ́bí ní gbogbo àwọn èèyàn ń give testimony mi ò rẹ́ni tó give testimony bíi lónìí tí ò bá dé ọ̀dọ̀ rẹ̀ ntòlúwa rẹ̀ ṣe hallelujah kérésì ló dé yìí ìtí ó jẹ tí ó fi di June next year ó yẹ kó délé rẹ̀ ẹnìkan ní dádì ẹsẹ̀ ẹwájú ní náà ẹ mọ̀ pé àpọ̀ bẹ́ẹ̀ ṣe wàyí náà lẹ́ẹ̀ṣẹ̀ ṣe hallelujah bẹ́ẹ̀ ṣe wà iná lẹ́sẹ̀ ṣe
Olúwa sọ wípé venison fún ẹni ó ti yan sí ẹ gbọ́ mi o tí èèyàn bá jẹ tẹ́bi bá ń pààyàn gangan tó bá jẹ́ pé ẹ̀bà ló bá rí tó bá fi lè jẹ́ yó tó mú mi sí tẹ́ ẹ bá gbé yẹn dé ìyẹn lùsì o ẹni tó kó báyìí sọnù àbúrò rẹ ti gbé oúnjẹ dé bàbá ti jẹ bàbá ti yó bẹlẹ fún wọn ní bàbá mi mo ti pa ẹran ọ̀yàtọ̀ ọmọ láìkì bàbá ní mo ti jàjẹ yó èsì kùn tí ń jẹ sí mọ́ nígbà mo sì ti yó tó ṣe kẹ́kẹ́kẹ́ gbogbo àdúrà mo ti ṣe fún àbúrò rẹ ìwọ ló ń pè lájini lẹ́sẹ̀ kò jẹun lẹ́sẹ̀ àmútọ̀run ayé rẹ̀ wá ní mẹ́sẹ̀gì mi tún nìyẹn o ẹ ń bá pè ní sọ̀plántà ó ń gan ni ò mọ tí ń sọ àwọn tó pè ní sọ̀plántà circumstance kò di ẹsẹ̀ múná fi pè ní sọ̀plántà òun lolúwa ó ní mo sì rí tí orílẹ̀-èdè méjì wọ́n ń jà nínú rẹ̀ ó ní ṣùgbọ́n ẹ̀gbọ́n ni ó mọ ṣẹrú àbúrò láti ilẹ̀ àárọ̀ lolúwa ti fi fún Jákọ́bù pé Ísọ̀ ni ó ṣẹrú ẹ̀ ẹ̀gbọ́n ni ó ṣẹrú àbúrò ní Jákọ́bù gbọ́ lẹ́gbọ́nú oyún ló ń fẹ́ wò pé ìwọ ẹ̀kọ́ lè bẹ ẹni bá kọ́kọ́ jáde sẹ̀ ní ó mọ̀ nílọ́pọ̀ méjì kí ló wá dé tí wàásù ìwọ Ísọ̀ fi ń ṣe gìrìgìrì báyìí eléyìí ó ṣe pọ́rọ́ ló yọ ọmọ lọ́wọ́ lóde àmọ́ ọmọ tí ń ṣe fún ọ àtìgbà náà ló ti wò pé ẹ̀gbọ́n ni ó mọ̀ ṣẹrú àbúrò wọ́n kàn prophecy ni ló fi wá di pé fún mi lásàrò fún mi kíní sọ́ọ̀fì ọjọ́ orí rẹ̀ lẹ̀ ó ní kí lọ́jọ́ orí jẹ́ sí mi dẹ̀dẹ̀rẹ̀ èèyàn kí lọ́jọ́ orí jẹ́ sí mi ó wá gbà tán wá ń pè lájìnì lẹ́sẹ̀ tó jìn lẹ́sẹ̀ nu ntẹ̀yàn fi inú fẹ́dọ̀ fílẹ̀ tó ti fi jà sáró Ọlọ́run á jẹ́ kó dára fún wa á tún máa pàdé ọdún tó ń bọ̀ yìí ọdún ìgbéga fáwọn kan níbí báyìí ni gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ kí n pray fún yín èmi ò mọ̀ sọ̀rọ̀ tẹ́ nílé ni tẹ́pọ̀ Ọlọ́run ká tẹ́ bá ti délé ẹ lọ sórí Facebook ẹ kàn tẹ Ayọ̀ Atẹ́rẹ́ Ayọ̀ ẹbí gáàpù sí Atẹ́rẹ́ lórí Facebook ẹ wá lọ wo message tẹ́ bá fẹ́ gbọ́ bẹ̀ revelation kún bẹ̀ tẹ́ bá wá ní miracle tẹ́ fẹ́ wo ẹ kàn máa scroll lọ sàlẹ̀ ẹ rí àwọn thousands of people tó ti view ẹ ìmí 2,700 people viewers ni mo ń sọ ẹ ṣe ibi tó reach o viewers àwọn tó ń jókòó ti tán wò ẹ lọ máa wò ń bẹ̀ ẹ máa scroll ẹ rí oríṣiríṣi iṣẹ́ ìyanu tí ò sí kàjó níbẹ̀ kí lèmi fẹ́ kàjó fún ìtìpọ̀ Ọlọ́run ò bá ká gbàgbé lórí ẹni mi ò rán yàn sẹ́ hallelujah o mo fẹ́ gbàdúrà fún àwọn kan níbí báyìí ẹ̀yin tó bá jẹ́ pé sickness ni anybody that has sickness in his or her body and you want me to pray simple prayer mi wo eléyìí tẹ́ ẹ máa rí ń bẹ̀ tí mo ti jansẹ̀ mọ́lẹ̀ tó pọ̀ jù òun ni ti United Kingdom ọmọ kékeré ọdún méjì tójú ẹ̀ fọ́ yẹn tó ríran níbẹ̀ òun ni mo jansẹ̀ mọ́lẹ̀ o mo la baba ńlá ogun bẹ́ẹ̀ àtìgbà náà mi ò lágùn mọ́ o ntí ó sì jẹ́ ńlágùn mọ́ ni pé òye mi ń pọ̀ sí òye mi ń pọ̀ sí pé má dára rẹ láàmú bàbá simple prayer and they receive the miracle and that is all ẹ lọ wo gbogbo tó wà ń bẹ̀ simple prayer simple prayers má retí pé mo tún ṣe tán àti máa fò níbí báyìí lónìí o I will just speak the word listen to me I am to speak the word God is to do the work that's apinni èmi lè sọ òun lè ṣe n ta fi combine ara wa nù àṣẹ sísọ sí wà lọ́dọ̀ mi àṣẹ ṣíṣe wà lọ́dọ̀ tiẹ̀ hallelujah so ká má bàa fi àkókò ṣòfò you need prayer fún healing ni o come forward now quickly. ẹ fi wọn lẹ ẹ jẹ́ kán wá síbi kí ni kéésì ọmọ ilé. rasunda kabrahama sí lájú. Yes,
Thank you, the man at the technical. God bless you. Father, in the name of Jesus. Ayérayé nínú ayérayé ìwọ yìí náà ni. Wọ́n ní genotype ọmọ yìí wọ́n fẹ́ kó yí padà. Òbí rẹ̀ sì sọ pé òun fẹ́ ló gbàgbọ́ fún ọmọ yìí. Ipá rẹ̀ ká. Torí pé níwájú àwọn ènìyàn Ọlọ́run ni mo wà yìí o, mi ń lè ka tó mẹ́ta o. Bí n bá lè ka méjì mo rántí ìkan dáadáa SS tó di AA náà ni lọ́dọ̀ wa ní ìjọ wa yẹn wọ́n gbé ọmọ yẹn wá náà ni àgbàlagbà ló ń wo bọ́n ṣe gbé wá náà nìyẹn SS ni AA ló dà tí n bá wá ń drive torí Baptist ló ń lọ ọkùnrin dẹni tó bá wá àbí ṣé Union Baptist kan nìyẹn yes tí ó ń bá ń drive lónìí ẹ lè mọ̀ pé ó ti gbé SS rí láyé Olúwa yí i padà sí AA fúnra ẹ̀ ló wá jẹ́rìí o gbogbo àìsàn tó máa ń ṣe wọ́n yẹn ó kàn fò dànù ni ibi tí ò lè wa mọ́tò eré tí ò lè fi mọ́tò sani lọ tó ti fi níyàwó tó ti fi bímọ Kristi ló ń ṣe torí pé kò sí nǹkan tó lè ṣe ìwọ Jésù ọmọ yìí náà ti wá mú bọ̀ yìí nǹkan kékeré nù tó lè ṣe náà dẹ̀ wá sọ wọ́n ló fẹ̀jẹ̀ ẹ̀ sínú ara ẹ̀ wọ́n ní SS ni wọ́n fẹ́ kó di AA ma akapa ipe tó zinkaraba Olúwa mo lọ nínú ìgbàgbọ́ àti pé àwọn bàbá mi nínú Olúwa ǹjẹ́ kí lórúkọ ọmọ yìí Grace Olúwa ta mí lọ́rẹ gbójú sókè mo pa á láṣẹ lénìí pé genotype ẹ kó kúrò kó paradà kúrò ní SS kó dẹ̀ di AA gẹ́gẹ́ bí ìgbàgbọ́ ìyá ẹ lénìí ó yá kó rí gbà oh my God ó yá kó rí gbà ó yá kó rí gbà ọ̀rọ̀ ti jáde àṣẹ tẹ̀lé ó ṣẹ bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi ní agbàdúrà lanu dáadáa gbé mi ó yá gbé mi ó yá gbé mi ó ti rí bẹ́ẹ̀ àṣẹ balẹ̀ in Jesus name ẹ máa mọ́ mi eléyìí lọ gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí mi ò mọ́rú sickness tí kò sẹ́ni tójú rẹ̀ fọ́ ń bí kò sọ afọ́jú kò sí gbogbo wa lójú wáyé all right mi wá fẹ́ mọ́rú àìsàn tó gbé wá síbi náà ọwọ́ rẹ̀ sókè síwájú Olúwa mo pa láṣẹ lẹ́nì omi yẹn dà ẹgbẹ́ wa ṣé tí mo lò ní ìsinmi mo pa láṣẹ lẹ́nì o ohun gbogbo tó ń ṣe àìsàn tó wà nínú àgọ́ ara rẹ̀ níwọ̀n gba bí o bá ti wá jẹ́rìí o ẹ gbọ́ mi o abẹ́ ibi tó lù wá ní kí n fi sí nìyẹn o níwọ̀n bí ó bá ti jẹ́ pé wàá wá jẹ́rìí torí pé kì í ṣe pé gbogbo yín lọ Ọlọ́run máa wo gbogbo yín sàn ṣùgbọ́n kì í ṣe gbogbo òwòsàn ni ó permanent àfẹni tó bá ti pinnu pé màá wá jẹ́rìí iye àwọn tó ń ṣàìsàn ń bí lẹ́nìí tán wá síwájú Kristi Jésù tó sì jẹ́ pé tán bá ti gba ìwòsàn yìí tán wọ́n wàá jẹ́rìí níwájú Olúwa mo pa á láṣẹ ní orúkọ Jésù Kristi ó yẹ gba ìtúsílẹ̀. Ní orúkọ Jésù Kristi ó yẹ gba ìdáǹdè. Ohun gbogbo tó ṣe lòdì nínú àgọ́ ara yín arthritis ni blood sickness ni high problem ni stomach problem ni cancer ni ulcer ni all manner of sicknesses and diseases headache ni it doesn't matter the sickness menstrual pain ni ohun gbogbo tó jẹ́ àìsàn tó wà nínú àgọ́ ara yín ọkọ òru ni mo pa á láṣẹ lẹ́nìí ọkọ ọ̀run tí ò ń sọ ọkọ ayé mo pa á láṣẹ lẹ́nìí ohun gbogbo tó ń jẹ́ àìsàn nínú àgọ́ ara yín lórúkọ Jésù Kristi ó yá kó gbẹ dànù ó yá kó gbẹ dànù ní orúkọ Jésù Kristi ó yá kó gbẹ dànù mo fẹnu kan orúkọ àìsàn yẹn tàbí mi ò fẹnu kan orúkọ àìsàn yẹn mo pa á láṣẹ mo kó wá sábẹ́ àìsàn ní ìsọ̀rí 17 tí gbogbo àìsàn sọdọ sí mo wá sọ ọ́ nípa tiyín lẹ́nìí ó yẹ gba ìtúsílẹ̀. Ọ̀fẹ́ finú soyún
àìsàn náà ni tó o bá bímọ wàá finú ṣoyún wàá fẹ̀yìn gbọ́mọ pọ̀n wàá finú ṣoyún wàá fẹ̀yìn gbọ́mọ pọ̀n ohun gbogbo tó ń yọ ayé rẹ lẹ́nu ní orúkọ Jésù Kristi ó yá lónìí gbọ́rọ̀ Olúwa ó yá dópin. ọ̀rọ̀ ti jáde o àṣẹ tẹ̀lé o ó dẹ̀ ṣẹ bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi ní agbàdúrà. rántí pé mo sọ wípé gbogbo yín lẹ ti gba ìwòsàn yìí o àmẹ́ni tí ò bá wá jẹ́rìí kí nìyẹn máa fò dànù ìwòsàn tó àìsàn tó dénú ìkí ẹni tó bá pinnu láti wá jẹ́rìí níwájú Ọlọ́run Simeon Ọládọ̀tun níbí báyìí ohun tó lù wá ṣe fún ẹ̀rí rẹ̀ wà títí láyé o ayọ̀ ní fún yín. God bless you. Go and sit down. mo fẹ́ gbàdúrà fún gbogbo ìjọ kí n tó máa lọ mo fẹ́ gbàdúrà fún gbogbo ìjọ kí n tó mo fẹ́ gbàdúrà fún gbogbo ìjọ kí n tó máa lọ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́rìí ń bí láàárọ̀ yẹn bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì wà ẹ̀rí yín máa wà títí láé ohun tẹ́ ẹ jẹ́rìí lé lórí ẹ ò ní kábàámọ̀ lórí ẹ̀ gbogbo ẹni tó ń tojú bo ẹ̀rí wọn ní tojú bo ẹ̀rí yín in Jesus Christ mighty name I pray. mo fẹ́ gbàdúrà fún gbogbo ènìyàn pátá àwọn unit leaders mo gbàdúrà fún gbogbo yín Olúwa kó wà pẹ̀lú yín. Prophet, you can come forward and your wife. Let me pray for you and be going. On my way now. Emma Bombi. Gbogbo ìjọ ẹ dìde ẹ nawọ́ sí wòlíì yín àti ìyàwó ẹ̀ àtọmọ ẹ̀. Mo pa láṣẹ lẹ́nìí mo gbàdúrà fún yín ó kọjá àdúrà mo súre fún yín pé bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì wà ikú àìtọ́jọ́ kò ní pa yín. gbogbo ọ̀tá agbègbè ní orúkọ Jésù Kristi tó fẹ́ dẹ́mi yín légbodò wọ́n á fẹ̀mí ara wọn dípò ní. agbọ́n ilé kan ò ní gbójú títí kó sì lé onílé jáde gbogbo agbára tó bá lọ sí i nípò padà ń bí lórúkọ Jésù Olúwa kó ṣe wọ́n mọ́ṣẹ́. àtọkọ àtaya àtọmọ àtẹbí àtará ọwọ́ Ọlọ́run àti ọwọ́ rẹ̀ kó wà láyé yín ìfàmìróyìn ayé yín kó máa pọ̀ sí ìjọ yóò máa dàgbà láti inú ọlá dénú ọlá inú ògo dénú ògo ẹ ò sì ní sí wọn darí ògo ní forúkọ Olúwa ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. God bless you, prophet. God bless you, mommy. God bless you, my son. It is well. Come and put your hands together for Jesus as I take my exit. See you next time. God bless you. Merry Christmas in advance.